Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, hey yo, hey, subscribe, hey. Face TV. Woswobi. Lati ma wo mi jake jadu agbanle aye ari mi lu mo bi owo oro na niyi ti o tan so lowo e ni mo so e mo binu awon bi ta ti lanfani lati mo gbora wa bi ta ti lanfani lati mo pada ara wa n so mo loku be ni anisin peloku e gbo na la mo nkan tin sele kakire orilede location 9 ante tu faja o simo bo ba se gba o na ni a se jomo bara wa so
iroyin dun ni iroyin ayo iroyin ifinu lokan bale ti mo gbo ona ni mo ni kin tete je ka yeyan mi o gbo boye yin o ti gbo eyin te ba si gbo eja kira wa pa ku orire kini ni iroyin dun na kini iroyin fokan bale na kini iroyin ti fun ni nireti na ona ni wepe oloye Sunday Adeyemo Igbohosa ona ni ile ejo ti so wepe ajo DSS o gbodo le kakiri akoko niyan ajo DSS o gbodo attempt lati mu won gbodo yo lenu won gbodo dalamu o de ni eto lati pada sile enikan kan o de ni eto lati lo yoju wo nile lati dalamu nile e attorney general of the federation ko leto lati yo lenu enikan kan o leto lati te eto e lojumole latari wepe ile ejo giga ni ipinle oyo ona ni o fi ofin de won o de ni oloye Sunday Igboho ni eto ati ore ofe labi ofin lati ma rin lati ma yan falala titi igbejo fi waye pada ni ojo keji dinlogun osu ta waye iyen ojo merinla si asiko yi ko tan sibe o agbejoro oloye Sunday Adeyemo o bere lowo ile ejo wepe ki se wepe ki won fi oloye Sunday Igboho sile lasan ko ma rin ko ma yan fanda bi ki se wepe awon nkan ini e nkan lomo ni e ti ajo DSS baje tabi ta le so wepe orilede Nigeria ti won baje nile e wepe dandan ni ki won sanwo gba mo binu fun akoko ona ni bi won se ba inu ile eje ti gbogbo wa ri ikeji ona ni bi won se yinbon fun gbogbo oko ayokele to wa ninu ogba inu ile e patapata eleketa ni wepe won pa yan nibe won ko awon eyan lona ito ati papa won to wa declare wanted lona ti o bofin mu ile ejo ni agbejoro oloye Sunday Igboho oni latari eleyi fun nkan fun moto ti won baje awon nkan ilonu le ti won baje pe ki ile ejo ko so fun ajo DSS lai besubegba lati san 500 million naira 500 million naira gege bi owo itanran fun oloye Sunday Adeyemo Igboho and again ko tan sibe ki won san 5 billion naira 5 billion naira fun pe won te to e mole won payan ninu ile e lona ito nde ni pe ta ba fi arrest eyan ki se pe ka ko mo lo nipa iyaka ki se pe ka fo igana wole nipa iyaka ki se pe ka de ki awon eyan mole ka de mo yin won nban like ise nu gbo la wa like ise eran la fe pa gbogbo eleyi ona ni ile ejo ti wa fi otele ngbe enikeni o ni eto lati yo oloye Sunday Adeyemo lenu lati dalamu lati ni lokan pe awon fe mu lati te eto e mole lati wa lo lona ti o bofin mu iroyin ayo iroyin dunun ni looto la te ba wo dada iroyin meji ni a fe gbo loni ta si ni gbagbo wipe eti wa ma gbori lona mejeji ikeji ni ti awon eyan wa mejeji la ti ajo DSS ko lo silu Abuja oni ni ile ejo pa lase pe won lo sile ejo boya ijeta abi jerin awon mejo ni ajo DSS ko lo si waju adajo pe tele tele won kokko ka won merin lo later won ko awon mejo lo ile ejo wa pa lase wipe ki won ko awon mejeji la wa loni pe lori ofe Olorun pelu ogo Olorun won ko awon mejeji la lo loni ta si ni gbagbo wipe eti wa o gbore adura wa niyan pe eti wa ma gbore irete ti wa fe gbo ona ni wipe ki won da awon eyan won yi sile layo ati alaafia ki won ni ki won ma lo sile won boya by bail tabi ki ile ejo pase fun ajo DSS lati yonda won pe ki won ma lo iroyin idunu ta tun fe gbo ni dakeji nu bo ba se nje titi kile o to su pelu ore ofe Olorun won wa jabo fun ile ti mo gbo ona ni mo ni ki wa so fun and again ibere mi ni wipe nje orilede Nigeria nje won bowo fun ofin nje won bowo fun rule of law ile ejo pa lase nje won tele ase ile ejo iyen ki senu ti wa iyen ki sowo ti wa eja dejo le kaliba rimo eja mo wo nkan ti won o se a ka wo e mo to mo ba fe ku yo towo ya e ku wa ni en ti yo ba kabuku bo ti gbe lo soke okun yo kabuku e wale na ni a reti ki oloye Sunday Adeyemo Igboho ko lese lodo enikankan ko ni ejo je lodo enikankan bi ti wu kori
gbogbo nkan to ba ti ni ilana to si ni eto to si ni ofin sise ntele o na ni won ma nto pelu ore ofe olohun ojo kejidinlogun osu e o na ni igbejo nte siwaju nipa ejo ti agbejo ro loye sunday gbo ti won fi siwaju ile ejo ki lo mu won lo sibe o na ni wi pe won gbo firin firin npe ajo dss won fe je gaba lori apo ikowosi iyen akanti bank account oloye sunday adeyemo iyen lofa ti oloye sunday igbo fi file case against ajo dss pe won gbo kile ajo restrict won pe won o ni eto lati je gaba lori akanti awon itumo eleyi ni pe won fe freeze akanti won so ile ajo de ti so wi pe enikeni o leto lati freeze akanti oloye sunday adeyemo pe enikan kan o gbodo fowo ka akanti e ki won fi akanti e sile law abiding citizen ni kan je ko rin ko mo rin ko si mo yan fanda akanda aloro oro lenu bi tejo mi o fe gba yin lasiko papapa na ni mo fe se tori pe biro yan se je yajo yajo o na ni mo ni kin mu idunnu ohun ifini lokan bale ohun kin mu wa fun ni yajo yajo kọlọrun o je ki ti wo gbo ri dele lagbara olohun ire loju owo ri ire la ma ri ire loju owo ri ire le ri lagbara olohun awon eyan wa to wa nilu abuja won bo wa ba wa nile layo ati alafia oloye sunday adeyemo igbo on bo nile layo ati alafia mokin moyin mo lo logo enu mo si kin pe ku aduro ti e ku atele e ku ojojumo olohun alayo ni fi wa won ra wa anu olohun alayo ni fi sile iku oni se mi wa legbodo wa lati damu oni de ba wa e ni fi po si gbore yin emi akanda na oni fi matin gba temi titi igba ta tun lafo ni ati pade e mo gbagbe lati like ke follow page mi lori Facebook akanda orawe konko mo agbagbe lati subscribe si YouTube channel mi na akanda orawe konko live e wa ide Yoruba TV ikorita ko yi mi ati be lo be ba ni nkan pataki te fe ka jo so e ja so lori WhatsApp nikan +234 904 8519362 +234 904 8519362 ko to di pe ma yo nda yin lati lo e gboro lenu agbejoro oloye sunday gbo gangan fura won ke le mo wi pe iroyan ki se ofege akini abekiri awon eyan mo yin sa oruko mi ni oloye yomi aliyu ni agbejoro oloye sunday adeyemo ti wa yi mo si igbowosa kini ile ejo yi fe awa si ile ejo ebe ile ejo se dabobo labe ofin omoniyan fun olugbejo wa oloye sunday adeyemo fun to sele nile re ni July 1 ti won pa eyan bi alapata ti won o dariji olongo pelu ti won ba popo nkan ni re je ni popo moto to wa nle won yin bo ni bi to lo fi ni to sin se ijoba ti wa ti wa da fi wa sile ejo pe ile ejo e gba ejo arakunrin iro titi ti a fi rojo ko mo da naamu mo ti ka fada wa ni ijo merinla ile ejo si wa jide bayi se ina indo si ile ejo ti fararan gege bi idaabobo awon eniyan lowo awon agbefunjoba se ile ejo ti fun ni anfani bayi wipe o le yan fanda laarin ilu won gboro yin bo won gboro pa won gboro dabo won gboro lo sile e ikan lo ma fatu kan won yin si nkan ton ri ilé ẹjọ ti dáàbò fún ọjọ mẹrìnlá tá a fi padà wá tẹlifọn tí àwọn òṣèlú lórí ẹ. èló ni owó tẹ sọ fún ilé ẹjọ láti sọ. owó tẹ sọ fún ní yorùbá ṣùgbọ́n n tà ń béèrè fún ti inú ilé tí wọ́n bàjẹ́ àti mọ́tò tí wọ́n bàjẹ́ $500 million la ń béèrè ṣùgbọ́n fún ẹ̀tọ́ rẹ̀ lábẹ́ òfin àti bí wọ́n ṣe pa àyàn bí ẹ̀dá ń pa alápàtà à ń béèrè fún $500 billion naira méjì ni ìkan ìtòsí fojú sùn bíi mọ́tò bíi sílìn bíi wíńdò
ti won baje ati keji gege bi eto re o ti osun ti o de je daye ni pelu idajo ti ile ejo gbe kale se sale so pe ogbeni Sunday bo won fi lati yan fanda o le yan fanda bi omo ba bi omo Nigeria to leto won ni won gboro pa won gboro ti mole won gboro do koko mo won si gboro lo sile lo ganjo abi laaro gan gboro lo sile re to ile ejo so ni idajo ti le jo wa gbe kale yi fun ojo melo ni se fun odun kan ya bi fun ojo melo da ta pada wa an pada bo ni on the 18th sin so sit on the 18th awon eno raye ro ti won inu wa si dun wi pe a pe amofin agba orilede Nigeria obe ni malami amofin agba ni san ni mo pe yo tele o ti le jo so to wa je pe aya I want to see a pledge. You are so quick to go out with a lint. See, they just talk to me. Come out with the body. Marine, Babu Fabani, Alaba, Malami. I'm with me, Sam Baby, no. I knew a proper chair to offer that, but then on Camarini, only machine. Come on, you are a lot of better than you. You want a mini, you want a Timothy pay key and what before Joba. Kon ni pe awon se kan na to bo ofin mu nitori pe opolopo wa ta ri yi won ni afeyan ijoba to wa ni ipo lowo lowo so won ta se n ba lo yi awon to sumo won kan te ba dile Sunday to wa ri eje to daale yo ri pe n to to omo Yoruba won wa ninu adawo nla opolo lo le yo won ku nbe ti mo ri ni oruko ile kan sir loye Yomi Aliyu SAN Ashingen sir ko juba na lo iroyin ayo to ye ka celebrate ni sugbon ko ti to celebrate afigba ta ba foju wari oloye Sunday Adeyemo Igbo yo ye ni ko ni ye le olohun o ke bo se ke more ni ke oba omo ka ba God bless you all ina o ni tan wo yin e o ni di alairin te ba tin to ba po owo le mo mu jade e ni mo nira apo sasa mura igbe apo yin o ni gbe anu olohun alayo ni fin sile bye for now please subscribe to Face TV Africa and turn the notification on Face TV Africa, ejo e subscribe, subscribe, Face TV, Moswobi.